kò dìgbà téèyàn bá tó dẹ́ṣẹ̀ kó tó dẹ́lẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ lèèyàn nípa ìṣẹ̀dá. Ẹ̀ṣẹ̀ máa ń farahàn nínú àwọn àìlera ẹ̀dá àti ìlera ẹ̀dá. Tá a bá ń sọ nípa ìlera ẹ̀dá, àwọn ẹ̀ṣẹ̀ tó wà nínú ìrònú ènìyàn, ìgbéraga, owú, ká ní kòrò ọkàn, ká máa fẹ́ gbẹ̀san, kéèyàn ní kórìíra, kó má lè tẹríba. Àwọn ẹ̀ṣẹ̀ téèyàn máa ń fi àárín èèyàn dáná wà ń bẹ̀. Ká máa ṣèbàjẹ́ ọmọnìkejì, ká máa ṣòfófó, ká máa tanijẹ, ká máa gbá ọmọnìkejì. Ẹ̀ṣẹ̀ tí a sì ń sọ tó jẹ́ àìlera, tá a pè láìlera yìí, èèyàn náà ló pè wọ́n láìlera, ṣùgbọ́n ọ̀ràn ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹ̀ṣẹ̀ tó farahàn bí kéèyàn pààyàn, kéèyàn máa ṣe panṣágà, kéèyàn máa ṣàgbèrè, kéèyàn máa mumukumu, kéèyàn máa hùwàkiwà, kó máa jalè ọmọnìkejì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ní a rí ìfarahàn ẹ̀dá ẹ̀ṣẹ̀ nínú àwọn nǹkan tá a pè ní agbára ẹ̀dá. Kí lágbára ẹ̀dá? Bí kéèyàn máa ṣe rere, kó máa ṣàánú. Àwọn nǹkan téèyàn bá máa ṣe yẹn, téèyàn fẹ́ máa fi pọ́nra ẹ̀ lé láwùjọ, kán lè mọ̀ pé èèyàn dáadáa ni mí, èèyàn máa dáadáa ni mí. Tí wọ́n bá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ àṣà ni pé òun ò bá ti tèèyàn jẹ́, òun ò ní kí tẹnìkan mọ́ da, òun ní kíní kankankan, òun ò ṣẹ́gbẹ́ oṣó, òun ò ṣẹ́gbẹ́ àjẹ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni ẹ̀ṣẹ̀ lọ níran ìran.